anabi sallallahu alaihi wasallam jo maye wa wupe ani arin ajo larakunrin yi o wa tewo si somo o wa so pe ya rabbi iwo olohun fun mi nkan bayi iwo olohun fun mi nkan bayi emi ati yin na mo wupe olohun oba ala nigba to olohun oba ala so ni wupe ti gbogbo ile aye ba bere si bere nkan nla nla nkan nla nla nkan nla nla to wa bere si se fun wa bi igba teyan ti abere sinu omi okun nkan to ba mu jade ta bere yen ba mu jade o ni ko ola ti gbogbo ile aye ma mu jade ninu ariziki olohun oba ala bo se wa po to yen arakunrin wa wa ninu desert o wa nbere nkan lowo olohun anabi sallallahu alaihi wasallam so po olohun o de ni se fun nitori pe ibi to tin ri nkan to nje tele ibi aromu ni lo fa to fi je pe alemi ati ile ni ibo ni nkan ta nje ibo lo tin gba wa wa diribu lahum mathalal hayatid dunya alhamdulillah innal hamdalillah na'maduhu wa nashkuruhu wa nasta'inuhu wa nastaghfiruh ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي نبينا محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال الله عيده قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير الحساب قل إني أمرت أن أعبد الله مخلصين له الدين وأمرت لأن أكون أول المسلمين قل إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم قل الله أعبد ما شئت من دونه قل إن الخاسرين الذين خسروا أنفسهم وأهلهم يوم القيامة على ذلك هو الخسران المبين وقال رسول الله صلى الله عليه وسلم في حديث المسلم وعن أبي نجيح إرباد بن ساري رضي الله عنه قال وعزنا رسول الله صلى الله عليه وسلم موئزة وجلت منها القلوب وزرفت منها العيون فقلنا يا رسول الله كأنها موئزة مودع فأوسينا فقال رسول الله صلى الله عليه وسلم أوسيكم ونفس بتقوى الله عز وجل والسمع والطاعة أيها المصلون فاتقوا الله ما استطعتم واسمعوا واتقوا وانفقوا خيرا لانفسكم وقال تعالى ايضا ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه ان الله بالغ امره سوره الطلاق وقال تعالى ايضا ان تتقوا الله يجعل لكم فرقانا ويكفر عنكم سيئاتكم ويغفر لكم ذنوبكم والله ذو الفضل العظيم الحمد لله ادا اوپے فون اولون الحمد لله اغبو اوپے پاتاپاتا تي اولون اوبا لا ني سي ادا اوپے فون اولون ليكن سي باكونا افي فون اولون اوبا لا باكونا اوا وا ايشولو سودو اولون اوبا لا كورو ني اودو ايشي ẹni ìgbé bákan náà ẹni ẹkọ àtúwá wá àforíjì lọ sọdọ ọlọrun ọba àlá ọba tó ṣe wípé òun ni ọba aláforíjì ọlọrun mi ń ṣòro rẹ àǹfùsìnà a wá àforíjì lọ sọdọ ọlọrun kúrò níbi gbogbo àbúrú ọkàn wa wọn mi ń sẹyìn àti àmọlínà bákan náà kúrò níbi gbogbo àbúrú àmọ iṣẹ ọwọ wa ẹrí mọyáhadìláà fàhùwà limọtẹlì ẹni tí ọlọrun ọba àlá bá fi mọnà irúfẹ onítàn ló mọnà wọ́n mọ̀ yúdìlì falahadìyà lọ bákan náà ẹni tọ́lọ́ ọba aláàbá sí lọ́nà
ko se en to le fi rufe oni ton mona abe lohun oba ala oba ti o fi wa mona ki o ma si wa lona leyin ta ti mona ere lohun oba anabi sallallahu alaihi wasallam so pe wa ma yuti illaha wa rasula eni ke to ba tele olohun ba kan to tele ojise fa ko di faza fauzan azimo iru ife oni ton o leyin ti o jere ah olohun oba ala o wa nje ko ma ye wa o pe eri intaqullah te ba tele olohun te npaye olohun oba ala te tele gbogbo olohun te tele gbogbo ise olohun ba kan te jina si gbogbo ma se olohun oba ala ni o pe o ma je ki ona yin da eri ba kan a wa nse ike ati ige fun anabi wa muhammad sallallahu alaihi wasallam en ti olohun lo ni ike anu ba kan imona fun mi ati ike olohun anu olohun ki ma ba anabi wa muhammad sallallahu alaihi wasallam awon ara ile ba kan na awon sahaba en ti olohun lo ni guidance ati shield ati pe awon sahaba o lo olohun lo ki o le ba ki esin le ba dodo ti tawa na ere anabi sallallahu alaihi wasallam so pe ila tasubu ashabi e ma se bu awon sahaba mi o ti enikokan ni ba sise olori to ba ga joke wudu lo e ni lesson to awon sahaba yen o nitori pe awon sahaba ta nso yi awon la won ti won fi aya gba ofa nitori ki islam ma ba pare awon la won ti won fi awo gba ti won fi gba ohun sword nitori ki asia islam flag islam ko ma ba jabo ike olohun anu olohun ko ma ba awon sahaba na bakan na awa na ti awa lori dada ike olohun anu olohun ki yo ma ba enikokan wa ere olohun oba ala o wa npe wa si akiyesi bo se je pe ni gbogbo gba ni gbogbo asiko lọlọrun oba ala lo ran wa leti ibi ta n lo ibi ta wa ibi ta tin bo ati ibi ta pada lo ere olohun oba ala ni ya ayu allazina amanu o npe gbogbo wa ta gbagbo lododo ta mo pe la ma'budu bi haqqin illa allah ko se ni ti o to lati joseph ayafi ohun olohun oba ala ni taqullah e ya tete paye mi olohun oba ala ni hakkotu koti e beru mi ni ti papa wala tamutuna illa wa antum muslimun ah olohun oba ala ni wipe e wa godo fi orile yi sile ayafi ki e je muslimi ele lo fa to fi je wipe awon wo gan la fe ba soro awon wo le khutbah n ba soro awon muslimi ni olohun oba ala so fun wipe kul ya ibadillazina amanu taqu rabbakum ega nabi sallallahu alaihi wasallam o ya so fa won muslimi awon to je eru mi to je pe won mo pe mi lo olohun arizik ko se en to pe se to kojo won olohun ko se en to wa n gba arizik lowo eyan to kojo won olohun to ti wa gba pe gbogbo ise to fe wa se n bi bai ko se to le fun won arizik yen ayafi won olohun oba ala olohun oba ala ni wi pe so fun won allazina amana awon to gbo olohun gbo ataku rabbakum ko ya ti payo won olohun oba ala olohun oba ala o be mi ati yin soro oni nkan to won need lodo emi ati o na ni ibero olohun bo se je pe ninu ramadan olohun oba ala jo maye wa pe awe to won ni ka gba ko si ridi to won fi ni ka gba bi o ba se pe ka le ba paye olohun eri olohun oba ala tun jo maye wa pe eri i ma lo si haji i ma du eran yin ko si nkan to won fe bi se nkan to won need ninu e o na ni ibero olohun oba ala olohun oba ala wa nsalaye nkan to nje ibero olohun oba to nje ibero fun wa olohun oba ala ni ataku rabbakum eya tete paye olohun oba ala o lilazina ahsanu fi hazi dunya hasanu nitori pe ko si nkan ta fe fi salaye afi ta fe fi royin nkan to nje daada abi nkan to nje ibero olohun to ju daada lo eri ele lo fa to fi je pe anabi sallallahu alaihi wasallam nigba ta anabi sallallahu alaihi wasallam to salaye to se wa si fa awon sahaba lojo kan eri wa si o wa mumu laya won debi pe o wa n gomije leju won bákan náà yàtọ̀ sílẹ̀ ọkàn wa bẹ̀rẹ̀ sí wárìrì débìí pé wọ́n á béèrè lọ́wọ́ anabi sallallahu alaihi wasallam pé mo izotan wajilat mi ni halukulu eré anabi sallallahu alaihi wasallam wáàsí tó ń ṣe fún wa yìí ó yàtọ̀ sí èyí tó máa ń ṣe fún wa ó ń mìwà lákàn ó ń mìwà débìí pé ẹ̀rù ń bà wá ó ń bà wá lẹ́rù yàtọ̀ sí pé tí wọ́n á ń bà wá lẹ́rù wazarofat mi ni hali onyon wáàsí tó ń gbomije lójú wa eré anabi sallallahu alaihi wasallam wáàsí ìbáṣe ń wò o ń jọwọ́ sí ìdágbére o ń súnmọ́ kó jẹ́ pé o fẹ́ kúrò láàrin wa tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ni o fa àwòsí iná tó bá jẹ́ lóòótọ́ ni pé wáàsí ìbáṣe ń wòye o ń jọ pé o fẹ́ kúrò láàrin wa
fa a o si ina so aso tele fun wa nkan to je pe to ba so fun wa o wa laarin wa o o si laarin wa o daada ma sele laarin wa o wa laarin wa o si laarin wa a ma ni fi ara wa boya o wa nbe ni o boya ada wa ni o daada ma sele iyen ni pe awon ebi wa won ma ni fe wa awon colleague wa won ma ni fe wa awon alabagbe wa to je neighbor wa awon na ma ni fe wa anabi sallallahu alaihi wasallam ni eri usikum wa nafsin bi taqwallah azza wa jalla e ga so tele ti ma so fun yin to e pe te ba mo lo e se dada laye e se dada ninu sare ba ko na e se dada lojo gbinja alkiyamo o na ni ke paya olohun oba ala e ri te ba ti paya olohun te nbero olohun ohun olohun oba ala ohun a ma je ko na yin rorun gbogbo nkan te ba nfe ohun olohun oba ala ma se rorun fun yin anabi sallallahu alaihi wasallam so pe usikum wa nafsin bi taqwallah musa aso tele fun yin nipa pe ke paya olohun oba ala o wasamu'a wa ta'a te ba ti wa n paya olohun oba ala te ke wa ma gboro olohun te ba ti n paya olohun oba ala e wa ma gboro olohun bakan na te ba ti wa n gboro olohun wa ta'a e wa ma tele anabi sallallahu alaihi wasallam ni pe nkan meji ni mo fe file fun yin akoko e koko ma paya olohun oba ala e ma bere olohun elekeji nbe e wa ma tele oro olohun ayyuhal musallun anabi sallallahu alaihi wasallam ko n pe gbogbo awa ta je muslimi o fattaqullah e ya je paya olohun musta to tun bi a se le paya olohun oba ala mo wasma wa ti o wa anfiqu khayran li anfusikum anabi sallallahu alaihi wasallam ni pe te ba ti wa n se le e wa ma tele oro olohun o e ma gbo oro olohun ba kona ke ma tele Allah olohun oba ala ni wa man yattaqilla yaj'allahu makhraja eri enikeni to ba n paya olohun oba ala nkan akoko to koko ma ri ni wipe yaj'allahu makhraja ohun a je kona e la iyen ni wipe te ba ta ba ti n paya olohun ta n tele gbo se olohun ta n gbeju sile gbogbo ma se olohun olohun oba ala ni ka ma kirun anki olohun oba ala ni ka ma gbawe a n gbawe gbogbo ojuse to olohun oba ala gbele wa lowo wa n se Olorun oba ala ni pe won a je kona wa la nkan ti a lero won Olorun oba ala ma se fun wa Olorun oba ala ni wa yarzuquhu min haythu la yahtasib ya to si ele won a tun wa pese ariziki fun yin sebi tori ariziki le se kuro le laaro tori ariziki le se ma pada wole lale ere elomi a tun ji latago marun a tun bere si ni ma mura tori ariziki ni ariziki yen won a wa se rorun fun yin wa yarzuquhu min haythu la yahtasib e n wa sibi ba e ma ra riziki ibi te tun ti lero pe tun ma ra riziki olohun oba ala ni o ma pese riziki fun yin lati be lo olohun oba ala ni wa man yatawakkal ala allah eni ba wa gbara le olohun leyin to bere olohun o bere olohun eyan bere olohun tan o n tele ise olohun o n gbeju sile gbogbo ma se olohun olohun oba ala ni wi pe wa man yatawakkal ala allah fa huwa asbu ohun ma to ni tan iyen ni wi pe ti gbogbo ile aye ba wa duro to ba ni pe ani oni rona lo olohun anabi sallallahu alaihi wasallam so pe olohun a de ma se ona nibi teyin o ti lero po olohun ti fe se ona fun yan itumo oro yen niyan olohun ba ala fi so fun wa pe in ta taqulla yaj'alakum furqana gbogbo eyin te gbo olohun ba ala gbo o te mo po olohun lo olohun o te mo po olohun lo le pe sa riziki fun yin o ima jade wa laaro pe a n wa bi ise ko se en to ma je ka de bi ise to koja olohun ba ala bákan náà ìpadà wa lọ sílé wa kò sẹ́ni tó máa já padà tó kọjá ọlọ́run ọba àlá ọlọ́run ọba àlá ni wípé íńtàtàkùlà tẹ bá ti ń payẹ òun ọlọ́run ọba àlá yẹjì aláhu forúkọ ọ̀nà òun á jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún yín ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tí ó bá ti payẹ ọlọ́run ọba àlá á kọ̀ máa ṣe ni kò dẹ̀ ní rójú tu ẹ̀ íńtàtàkùlà yẹjì aláhu forúkọ ọ̀nà tẹ bá ti ń ṣe máa máa jẹ́ rọrùn ti e ba ti wa se ti e payo won olohun oba ala itumo eni pe nkan yan ma nira fun wa tori olohun oba ala fi so fun wa pe innamal mu'minuna allazina idha zukirallahu wajilat qulubuhum e re awon to je pe ti a mo si muslimi awon na lawon to je pe nigba ti won ba gboro olohun oba ala ti won ba gboro olohun oba ala ti won ran won leti nipa oro olohun wajilat qulubuhum oko won akoko wa riri wa iza tuliyat alaihim zadatum imana lẹyin to ba to kan ba wa riri tan ara won igbagbo atuwa de sinu okan won wa ala rabbihim yatawakkalun lẹyin ele ko wa si nkan to ma se ju pe ko won tele ase olohun oba ala won agbara le olohun
eri ele lo fa tolorun ba la fi so fun wa pe allazina yuqimuna ssala e ra won ti a fe mo pe won paye olorun nkan akoko ta fi kokko ma mo pe won paye olorun ni pe won akoko ma kirun won lasiko elomi a ma so pe emi bero olorun ko se dodan kin kirun awon elomi a ma so pe okan le wa okan ni gbagbo e ri lo to okan ni gbagbo sugbon lori gbagbo al iman huwa qawlul lisan nkan to nje igbagbo ohun na nkan ta so jade lenu wal amal bil jawari ohun na nkan ta tun sise to wal qalb bil mawaji yato si pa tu wa nsise ko to okan wa ba to wa bale ni lori nkan to nje igbagbo gogan ni ki wa ni igbagbo igbagbo wa ni ibero olorun oba ala olorun oba ala fi so fun wa pe allazina yuqimuna ssala awon ta fe mo ni muslimi ta mo si olugbagbo ododo ti won bero olorun awon na la won to je pe won ma nkirun won lasiko wa mimma razaqnahum yunfikun ba ko na ya to si pe won kirun won a tun ma na fun olorun ninu nkan to olorun oba ala pese fun won ula ika umulimu minuna haqqo olorun oba ala ni e ra won ta so yi awon logbo olorun gbagbo lododo ko se pe awon to ko gbo olorun gbo o sugbon en to ba kirun ohun le en to gbo olorun gbo lododo eni to ba le o muslimi ko kirun boya mo kisubu mi o kirun to ku a le pe muslimi sugbon muslimi ododo ohun le en to se kini o to nkirun awon wakati ma awon esasipo wa mimma razaqnahum yunfikun leyin ele won tun wa nse itore anu sojo ona olorun oba ala ulaika umul mu'minuna haqqo olorun oba ala ni pe awon ta nso yi awon ni muslimi ododo lahum darajatu inda rabbihim olorun ni ohun yo gbe won ga wa rizqun karim leyin e ko si nkan to ma se fun oju ko won wa fun won ni ariziki to po ariziki to ti o se pe ti awon eyan ba ri awon eyan de ma pon wole eleyi olorun oba ala so fun wa olorun oba ala se npe mi ati isa kesi olorun ni ya ayu allazina amanu ohun pe gbogbo awa ta je muslimi o ta mo pe olorun lolorun o olorun lo ba to to beru olorun oba ala ni takulla e ja paye olorun o wale tanzur nafsum ma qaddamat lighad ki emi ati eyin ati gbogbo wa ta ngbo nibi ta ba wa ki a ma wo nkan ta nti siwaju tori ola ma qaddamat lighad olorun oba ala ni wa taqulla leyin ile ka tun wa paye won olorun oba ala nitori pe inna la khabirum bima ta'malun won olorun oba ala won a fun wa ni ro nipa gbogbo nkan ta nse abe olorun oba ala ki olorun oba ala ki o fun wa ni ise olore se أقول قولي هذا أستغفر أهلي ولكم يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما abẹ́lọ́run ọba àlá kí ọlọ́run kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run ọba àlá ó pè mí àti ìsà kéèsì ó ní ya ayú alẹ́zínà àmọ́nù gbogbo àtàgbọ́ ọlọ́run ọba àlá gbọ́ takùlá àwàkú olùkọ́wò làǹṣẹ̀dí ìdá kápáyò wọn ọlọ́run ọba àlá bákan náà ká máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu yusulihilakumahamọ́lá ẹni bá tẹ̀lé ọlọ́run tó tẹ̀lé òjíṣẹ́ fàkọ̀dé fàáza fàuzan azimọ̀ anọ́bísọ̀ aslam ọlọ́run ọba aláàánú ronítàn ọ̀lẹ́ni tó jẹ́rì tó pọ̀ ló fàtọ́ anọ́bísọ̀ aslam fi sọ fún ọ pé sàlásà tó dá àwà tó mùsàjá àbàtún láṣà kọfí yìí ni ẹ̀rẹ̀ àwọn mẹ́ta kan wà tó jẹ́ wípé wọn ní sàdúrà àyàfi kọ́ ọlọ́run ọba aláàgọ́ àdúrà wọn àwọn mẹ́ta kan wà ìran èèyàn mẹ́ta kan wà tó yẹ pé tí wọ́n bá sàdúrà àfi kọ́ máa ti parí ọlọ́run ọba aláà máa gbàdúrà wọn ninu won anabisa islam so pe ni akoko da'watul walidi an waladihi ohun ni obi to ba sadura fun mo e lese kese to bi ba sadura olorun oba ala de ma gbadura yen ni pe to bi ba so fun olorun pe iwo olorun wo la omo mi iwo la bayi ba mi gbe omo mi ga lese kese olorun a de ma gbe obi be omo na be ga lo fa to fi je wi pe olorun anabisa islam so fun wa pe ridallah iyonu olorun fi ridallah fi ridọ lai fi walidain wa sukti lai fi sukti walidain ẹrin yọnu ọlọrun lórí ọmọ òun náà ni yọnu òbí lórí ọmọ wa sukti lai fi sukti walidain bákan náà ìbínú ọlọrun lórí ọmọ òun náà ni ìbínú òbí lórí ọmọ nígbà tí òbí bá ti ń yọnu sí ọmọ ọlọrun ọba aláàánú àmà yọnu sí ẹrin bákan náà nígbà tóbi bá ń bínú sí ọmọ
Olorun ba la ma binu si eri meta la nabi sallallahu alaihi wasallam oni wa da'awatun musafir elekeji nbe ohun na ni adura ti arin ajoba se ni ba rin ajoba se ntewo solorun to so pe iwo olorun ba mi se nkan bayi olorun ba la de ma se ṣugbọn ibere wa ni wipe iru arin ajowo olorun fe gba adura eri lojo kan arakunrin kan o nlo ninu anabi sallallahu alaihi wasallam lo fun wa example won la arakunrin o nlo ninu desert gbogbo nje to gbe da ni o ti tan bakan omi to gbe da ni ti tan arakunrin wa tewo si somo ya rabbu wa mutamu haram o wa bere sin be lohun a ti so fun wa lala koko pe yin o ni sadura afi kolorun gba adura to ba ti jarin rin ajo arakunrin wa tewo somo si somo o wa nbere lowo olorun iwo olorun se bayi fun mi pese orinje fun mi to ba pe eni dada ni lesekese olorun a de ma pese orinje fun o wa so pe ya rabbi iwo olorun pese orinje fun mi iwo olorun fun mi nkan bayi anabi sallallahu alaihi wasallam so pe wa mutamu haram e arakunrin to nbere nkan lowo olorun yin onje to nje ko to ni ko bere rin ajo haram ni onje to nje siwaju ko to bere rin ajo to rin yen haram ni wa mashrabu haram e omi tarakunrin yi mu siwaju ko to bere rin ajo haram ni wa malbasu haram aso to nwo siwaju ko to bere rin ajo haram ni wa guziya bil haram bakan na haram onje haram lo fi todagba fa anna yusajab la ba olorun se fe gbadura lo fa to je pe leni emi ati ni agbegbe ti a wa pelu ise ijoba ta nse nje ona wo la ngbaruwo wa awon sahaba ti won ba fe jade nle laaro iyawo won a ma so fun o pe ire oko mi lilo lo nlo yi o gbogbo nje to fe mu wa abi gbogbo owo to fe mu wa sinu le jo je halal o ma jo ja ro mu oko awon sahaba ma n bale nitori wipe àwọn ọkọ wọn ò ní jáde àfi kán mú oúnjẹ wá láti bi haram láti bi halal ṣùgbọ́n lẹ́nu ibo làwa ti mú oúnjẹ táwa ń jẹ bákan náà nǹkan táwa ń fún àwọn ọmọ wa ibo la ti mú anabi sallallahu alaihi wasallam jó máa yé wa wípé a ní arìnrìn àjò lárákùnrin yìí ó wá tẹ́wọ́ sí sọ́mọ ó wá sọ pé yàrọ́bì ìwọ ọlọ́run fún mi nǹkan báyìí ìwọ ọlọ́run fún mi nǹkan báyìí èmi àti yín náà mọ̀ wípé ọlọ́run ọba àlá nígbà tí ọlọ́run ọba àlá sọ ó ní pé tí gbogbo ilé ayé bá bẹ̀rẹ̀ sí ń béèrè nǹkan ńláńlá tó ń wá bẹ̀rẹ̀ sí ń ṣe fún wa bí ìgbà téèyàn ti abẹ́rẹ́ sínú omi òkun nǹkan tó bá mú jáde tábẹ́rẹ́ yẹn bá mú jáde òun nìkan ọlá tí gbogbo ilé ayé máa mú jáde nínú árísìkì ọlọ́run ọba àlá bó ṣe wá pọ̀ tó yẹn arákùnrin wa wà nínú desert ó wá ń béèrè nǹkan lọ́wọ́ ọlọ́run anabi sallallahu alaihi wasallam sọ pé ọlọ́run ò dẹ̀ ní ṣe fún nítorí pé ibi tó ti ń rí nǹkan tó ń jẹ tẹ́lẹ̀ ibi haram ni ló fà á tó fi jẹ́ pé àlémi àti yín lé ní ibo ni nǹkan tá à ń jẹ ibo ló ti ń gbà wá ọ̀pọ̀lọpọ̀ wa náà la ṣàdéhùn pẹ̀lú àwọn ìjọba wa pé lágbára ọlọ́run àwọn máa resume lago mẹ́jọ nígbà míì ẹni tó sọ pé òun máa resume lago mẹ́jọ tó yẹ kó ti wà níbi iṣẹ́ lago mẹ́jọ aago mẹ́sàn-án kò tí kúrò nílé ká a máa sọ jù insha allah tá a bá ń ṣe báyẹn ọ̀nà haram ó ti ń wọnú owó tá à ń gbà díẹ̀díẹ̀ anabi sallallahu alaihi wasallam sọ pé wa malbasu haram aṣọ tí arákùnrin yìí ń wọ̀ tó ń wọ̀ jáde tó wọ̀ lọ sí ibi tó ti ń lọ tó ti ń rìnrìn àjò yẹn owó tó fi raṣọ yẹn haram ni fa anna yustajab lahu báwo lọ́lọ́run ṣe fẹ́ gbàdúrà ẹ̀ ló fà á tó fi jẹ́ pé lẹ́nu àtẹ̀mí àti yẹn a gbọ́dọ̀ máa wò pé ibo la ọ̀nà ìjẹ wa ti ń wá kò wá ń ṣe yẹn nìkan ẹ wá rí nǹkan tá anabi sallallahu alaihi wasallam fi parí ẹ wa guziya fil haram haram lọ tún fi tọ́ dàgbà tí àwa bá tiẹ̀ wá ń jẹ haram tí à ń mọ haram tá à ń wò pé a máa lọ débọ́ lọ́hùn lọ́jọ́ kan ó tiẹ̀ yí ń dà ṣùgbọ́n báwo làwọn ọmọ wa ta tún wá ń rè ẹ rí ní ayé àwọn anabi sallallahu alaihi wasallam ọkàn wọn máa ń balẹ̀ inú wọn máa ń dùn àwọn sọ̀rọ̀ àbá máa ń sọ pé inú àwọn máa ń dùn kó obìnrin ń kọ́ àwọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àwọn dẹ̀ ń gbàgbọ́ yé ẹ̀sìn àwọn dẹ̀ ń rí lò ẹ rí àwọn sọ̀rọ̀ wọn ò lówó púpọ̀ ṣùgbọ́n ọlọ́run tó wọn ṣùgbọ́n lẹ́yìn owó pọ̀ lórílẹ̀ ṣùgbọ́n kò sàlùbárí kan bẹ̀ kí ló fà á tó fi rí bẹ̀ nítorí pé àkọ́kọ́ ná owó ibi ta ti ń rí owó wa ọ̀nà haram ni bákan náà à ń tọ́ àwọn ọmọ tá à ń tọ́ láti bi haram ẹlẹ́kẹta ń bẹ̀ àwa gan fún ara wa àwa bẹ̀rù ọlọ́run lè lórí ló fà á tó fi jẹ́ pé ọlọ́run ọba àlá wa ń sọ fún wa pé wàtakùnlá ẹjẹ́ àyà páyà ọlọ́run ọba àlá iná lá kábírù bí mo ta àmọ́ lò nítorí pé iṣẹ́ tẹ̀yìn àti yín ṣe ọlọ́run ọba àlá máa fún wa ní èrò lọ́jọ́ kan anabi sallallahu alaihi wasallam jó máa yé wa pé ẹ rí ẹlẹ́kejì ńbẹ dàwátú àlùmọ́sáfì àdúrà tí arìnrìn àjò bá ṣe òun ọlọ́run ọba àlá máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀ torí ọlọ́run ọba àlá nígbà tó sọ fún wa pé
ibi ta ti gbodo jeun o gbodo da ibi ta ti gbodo mu o gbodo se kini o gbodo da anabi sallallahu alaihi wasallam so pe inna allah ta'ala tayyib olohun oba oba to mo ni o la yaqbalu illa tayyiba ko de ni gba nkan mi lowo emi ati yan afi nkan to mo wa inna amara almu'minin bima amara almursalin olohun oba la pa awa muslimi la se gege go ipa won ajojise olohun la se olohun oba la ni pe ya ayu allazina amanu kulu mino tayyibat eyin te je muslimi na eyin na e ma je latara nkan to mo itumo e ni pe te ba tin je latara nkan to mo e ma je latara nkan ti o se kini o nkan ti o mo mo ro sakina ninu nkan to won olohun oba la pe se fun wa eleketa nbe anabi sallallahu alaihi wasallam so pe wa da wa til muslim bakan na adura ti en ta sabosi fun ba gba akoko adura to bi ba se lori omo lesekese olohun oba la ma gba elekeje adura ti o to je pe a ti ni se ton tolorun ba la fi ma gba o na ni adura ta rin ajo ba se eleketa nbe adura eni ta sabosi fun anabi sallallahu alaihi wasallam so pe lesekese to ba n sadura bi o ti e sadura koko gboju soke to ko wo somo ko wa ni ah iwo olohun o ton olohun a de ma gbo lesekese nkan tolorun ba to de n fe ninu okan a de ma sele anabi sallallahu alaihi wasallam so fun wa pe takuda wa tul muslim eya bẹrù àdúrà yìí ń ta ṣàbòsí fún o fa iná hu bẹ́ẹ̀nà láwà bẹ́ẹ̀nà láìjáàbù nítorí pé láàrin òun àti ọlọ́run ẹ̀ kò sí gàgà láàrin wọn tó bá ń sọ fún ọlọ́run pé ìwọ ọlọ́run lágbájá ọmọ lágbájá ó ṣàbòsí fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́run àbọ̀ aláàdẹ́ máa gbọ́ ní sánmọ̀ kejì lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́run àbọ̀ aláàdẹ́ máa ṣe nǹkan tó fẹ́ fún ẹ̀rí ó wá pọ̀ láàrin wa lẹ́yìn ẹ̀rí wọ́n máa ń sọ pé àwọn oníṣẹ́ ọwọ́ wọ́n máa ń disappoint ẹ̀rí oníṣẹ́ ìjọba àwọn ò kí ń disappoint wọn ṣùgbọ́n àwọn máa ń hùwà tí ò dá lẹ́kọ̀ọ̀kan kò ń ṣe gbogbo ìgbà ó dá mi lójú pé gbogbo àwa táwa ń bí a kì í ṣe bẹ́ẹ̀ lágbára ọlọ́run inshallah ẹ̀rí anabi sallallahu alaihi wasallam sọ pé azulum ẹ̀rí ẹni tí wọ́n ń ṣàbòsí fún yàn zulumọ́ ti ya ọmọ alkiyama kò síbi tó nítàn máa wà tó bá dọjọ́ gbèdé alkiyama àfi inú òkùnkùn ọjọ́ wo lọ́jọ́ tó yẹ pé kò ní síbòjì àfi bòjì ọlọ́run àrò àwọn ẹni báyìí wọ́n máa wà ní òkùnkùn ló fà tó fi jẹ́ pé ọlọ́run ọba àlá ń pè mí àti yín ọlọ́run ọba àlá ń sọ fún wa pé ka bẹ̀rẹ̀ ọlọ́run takùnlá kàyàpáyà ọlọ́run ọba àlá hákọ̀tùkọ̀ ọ̀tẹ̀ ní ti pàápàá tòótọ́ wà látàmú tó na ìlà wà àǹtún mùsùlùmí bákan náà ọlọ́run ọba àlá tún sọ fún wa pé wọ́n takùn fìtìnà ẹ̀yà jẹ́ ka páyà fìtìnà o èyí tó ṣe pé tó bá ṣẹlẹ̀ láàtú sí ìbáná lẹ́sìn ọ̀sọ́làmù mínímù kọ́ọ̀sọ̀ kò ní ṣẹlẹ̀ kò ní mọ lórí àwàtàṣe nìkan yóò máa bá àwàtàṣe wí bákan náà àwọn generation wà báwọn ọmọ wa yóò máa ṣẹlẹ̀ yóò máa báǹsì lé wọn lórí eléyìí ló fà tó fi jẹ́ pé àtẹ̀mí àti yín agbọ́dọ̀ bẹ̀rẹ̀ ọlọ́run takùnlá àkọ́tùkọ̀tì wà látàmú tó na ìlà wà àǹtún zọ̀ọ̀lẹ́mọ̀n abẹ́ ọlọ́run ọba àlá eléyìí tí a sọ fún wa àlá lẹ́ni kí ọlọ́run ọba àlá kí ojú ṣe wá láǹfààní bákan náà kí ọlọ́run ọba àlá kí ojú wúlò fún mi àti yín àkọ́ ọlọ́run ọba àlá kí ó ṣe wá ní àlẹ́sí iná yẹsẹ̀mí ọ̀hún ọ̀kọ́ wọn láǹfààní tẹ́gbẹ̀ẹ́ ọ̀nà àṣánà àwọn tó jẹ́ pé tí wọ́n bá gbọ́rọ̀ ọlọ́run ọba àlá wọ́n á jẹ́ wò bákan náà wọ́n á mú lò kí ọlọ́run kí ó má ṣe wá ní àdọ́rùnmọ́tò wákò olùkọ́ olè haza asàfùlà àhìlìwálákùn allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina azabannar rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin